Òwe orí kejìlá. Ẹnikẹ́ni tí ó fẹ́ ẹ̀kọ́ fẹ́ ìmọ̀, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó kórìíra ìbáwí jẹ́ aláìgbọ́n. Ènìyàn rere gba ojúrere lọ́dọ̀ Olúwa, ṣùgbọ́n ènìyàn ètè búburú ni yóò dá lẹ́bi. A kò lè fi ẹsẹ̀ ènìyàn múlẹ̀ nípa ìwà búburú, ṣùgbọ́n a kò lè fa olódodo tu. Aya oníwà rere ni adé ọkọ rẹ̀, ṣùgbọ́n aya adójútini dàbí inú egungun rẹ̀ tó jẹrà. Èrò àwọn olódodo tọ́, ṣùgbọ́n ìgbìmọ̀ ènìyàn búburú jẹ́ ẹ̀tàn. Ọ̀rọ̀ ènìyàn búburú lúgọdì ẹ̀jẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ àwọn olódodo gbà wọ́n là. A ṣí àwọn ènìyàn búburú nídìí, wọn kò sì sí mọ́, ṣùgbọ́n ilé olódodo dúró ṣinṣin. À ń yin ènìyàn gẹ́gẹ́ bí ìwọ̀n ọgbọ́n rẹ̀, ṣùgbọ́n àwọn ènìyàn ọlọ́pọlọ wúruwúru ni a kẹ́gàn. Ó sàn kí a má jẹ́ ènìyàn pàtàkì kí a sì ní ìránṣẹ́, ju kí a díbọ́n pé a jẹ́ ẹni pàtàkì láì ní oúnjẹ. Olódodo ènìyàn ń ṣe àjò ohun tí àwọn ohun ọ̀sìn rẹ̀ nílò, ṣùgbọ́n ìyọ́nú àwọn ènìyàn búburú ìkà ni. Ẹni tí ó bá dá oko yóò ní ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ, ṣùgbọ́n ẹni tí ń lépa òjìji lásánlásán kò gbọ́n. Ènìyàn búburú ń fẹ́ ìkógun àwọn ènìyàn ìkà, ṣùgbọ́n gbòǹgbò olódodo ń gbilẹ̀. A mú ènìyàn búburú nípasẹ̀ ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ rẹ̀, ṣùgbọ́n olódodo bọ́ kúrò lọ́wọ́ ìdààmú. Láti inú èso rẹ̀ ènìyàn kún fún onírúurú ohun rere, bí iṣẹ́ ọwọ́ rẹ̀ ti ń pin lérè dájúdájú. Ọ̀nà aláìgbọ́n dára lójú ara rẹ̀, ṣùgbọ́n ọlọ́gbọ́n ènìyàn a máa gba ìmọ̀ràn. Aláìgbọ́n ènìyàn fi ìbínú rẹ̀ hàn lẹ́sẹ̀kẹsẹ̀, ṣùgbọ́n olóye ènìyàn fojú fo ìyànjẹ. Ẹni tí ó jẹ́ ajẹ́rìí òtítọ́ jẹ́rìí ohun tí ojú rẹ̀ rí, ṣùgbọ́n ajẹ́rìí èké máa ń parọ́. Ọ̀rọ̀ tí a kò rò jinlẹ̀ máa ń gúnni bí ọkọ́, ṣùgbọ́n ahọ́n ọlọ́gbọ́n ń mú ìwòsàn wá. Ètè tí ń sọ òtítọ́ yóò wà láéláé, ṣùgbọ́n ahọ́n tí ń parọ́ kì í tọ́jọ́. Ẹ̀tàn wà nínú ọkàn àwọn tí ń pète búburú, ṣùgbọ́n ayọ̀ wà fún àwọn tí ń mú kí àlàáfíà gbilẹ̀. Ibi kì í ṣubú lu olódodo rárá, ṣùgbọ́n ènìyàn búburú gba ìpín ìyọnu tiwọn. Olúwa kórìíra ètè tí ń parọ́, ṣùgbọ́n ó ní inú dídùn sí àwọn olótìítọ́. Ènìyàn olóye fi ìmọ̀ rẹ̀ pamọ́ sínú ara rẹ̀, ṣùgbọ́n ọkàn ènìyàn búburú ń gbé ìwà òmùgọ̀ jáde. Ọwọ́ àìṣọ̀lẹ yóò jọba, ṣùgbọ́n ọ̀lẹ ṣíṣe a máa yọrí sí ẹrú ṣíṣe. Ìbànújẹ́ ní ọkàn ènìyàn nítorí rẹ̀ kodò, ṣùgbọ́n ọ̀rọ̀ rere a máa mú kó yọ̀. Olódodo ènìyàn máa ń ṣọ́ra láti dọ̀rẹ́, ṣùgbọ́n ọ̀nà àwọn ènìyàn búburú ń mú wọn ṣìnà. Ọ̀lẹ ènìyàn kò sun ẹran tí ó pa lóko ọdẹ, ṣùgbọ́n ẹni tí kì í ṣe ọ̀lẹ máa ń díwọ̀n ohun ìní rẹ̀. Ní ọ̀nà àwọn olódodo ni ìyè wà, ní ọ̀nà náà ni àìkú wà.